kíkú má payá mi kíkú má má pa o Èdùmàrè ló fi fún mi kíkú má má pa o. báyìí là ń ṣe báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí ayọ̀yẹ lẹ́dùn báyìí là ń ṣe o báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí alágbèékẹ́ o. gèlè yìí kò sùn kọ̀kọ̀ yìí kò dò kórí ẹ má má kọ̀rẹ́ gèlè yìí kò sùn àgbékẹ́ kọ̀kọ̀ yìí kò dò kórí ẹ má má kọ̀rẹ́. afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ọ̀sà òdìlé adéròǹkẹ́ ọláìwájú alágbèékẹ́sẹ̀ ń bẹ́lẹ̀ ní àbúrò òde ayọ̀yẹ lẹ́dùn máa gbọ́ o máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi ọmọ wọn láwẹ̀ mú ni kò gbéra ńlẹ̀ kò dìde ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ́wà wà ní ọdọọdún láwọn mọ̀rí òbí ran aya wọn ló gèrè níjẹ̀bú máa gbọ́ o máa gbọ́ bíi ti kó kílé àwọn bàbá rẹ̀ màmá Yọ̀mídé ṣe ń bẹ́ńlẹ̀ ní àbúrò òde màmá Israel mẹ́bí wọn náà ni mò ń pè ń màmá Ráfẹ́lì máa gbọ́ o màmá Rachel ló kú ọdún sí ìpá àṣeyẹ ọmọlẹ́tọ̀ yẹ́rọ̀gbọ̀n òjò máa gbọ́ o lágbolé ojúlarí láwẹ́sán níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ mama comfort òjò máa gbọ́ o lágbolé àkànjì nílùú awẹ́sán níṣẹ́lẹ̀ àwọn yèyé rẹ̀ awẹ́ nílé o awẹ́ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ awẹ́ níṣẹ́lẹ̀ àwọn yèyé rẹ̀ ọdún bá ti dé ìpèrègùn àmọ́ òtútù wálé ayé ara pápá lábẹ́ tó ibi kìjàkìjà lábẹ́ ṣin òjòjò wá ní ìṣòwò kọ́mọlé náà jà kókókò lárọ̀ tá lé ó mọ bẹ̀rẹ̀ ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ wá sí mọ bẹ́ẹ̀ náà o bọ́dún bá ti dé ìpèrègùn àmọ́ òtútù wálé ayé ọkọ rẹ̀ ló pè mí sórí aago ó ní òṣùpá kéwì gbéra ńlẹ̀ kò dìde mọ̀ bọ́ wá bá mi káyà mi wá bá ń kárí dùnú mi wá bá ń kí àwọn ọmọ mi pópó ọdún ó ní wá bá ń kí sweetheart mi ó lòun tí mojú rokùn òun tí mojú rọ̀ọ̀sà òun ò rẹ́ níbí rẹ̀ nílé ayé ló ṣe ní máàkì ọ méje mẹ́jọ ó lò ń pọ̀ ọdún ó lò sì ń kọ́ àṣeyẹ ó ní kú ní máa ń bẹ lòdì ẹ̀yà fún wọn àrùn níbẹ̀ lòdì ẹ̀yà fún wọn ìbànújẹ́ ní máa ń bẹ lòdì àyà fún lágbára Ọlọ́run ọba ó ní kì í ọkọ́rí ewu o ó ní kì í ọ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní òtèmi ìjẹ̀ṣà ọmọọṣẹ́ owó ọkọ̀ mọ́rọ̀ o iye kan báná kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ ẹlẹ́ni àtẹ̀ ká mọ́ gbọ́ o ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ìjẹ̀ṣà orídìí sáná ilé lẹ́rọ wá tí múná roko nínú ilé àwọn bàbá rẹ̀ ọmọ ojú lárí o òpẹ̀tùpá pẹ́pẹ́yẹ òpèrú kú bàbá dàbà o ọmọ ajẹ́ gbòǹgbà kàlámọ́bì o ọmọ ọwọ́ mẹ́kùn náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ èyí tó fẹ́ tẹ ní àwọ̀ sẹ́rù ẹ̀ ní o èyí tí ò fẹ́ tẹ ní àwọ̀ sínú igbó ẹranko burúkú arógún jẹ ọmọ rò tí mú mi kíkan ìjẹ̀ṣà tẹ́mi sílẹ̀ ń bá tẹ níwá o ohun tí mo bá wá jorí ẹ̀ nílọ nínú ilé àwọn bàbá rẹ̀ kékeré ọwọ́ wọn kì í mú kọyan gan àgbàjẹsà wọn gbọ́dọ̀ jẹ́ ká o nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọmọ olóbì kan ẹja sowó ẹni já wórókọ ẹgbàá kan ẹni já méjì ẹgbàá méjì ẹni já mẹ́wàá lórúkẹ owó lé àwọn bàbá rẹ̀ ọmọ agbógun gbọ́rọ̀ o ó mọ̀mọ́ kú ọdún o ó kú ọdún ó sì kú àṣeyẹ ọkọ rẹ̀ lórí ìkì ọkọrí ewu ó wádìí ilé àwọn yèyé rẹ̀ ẹ̀yin lọmọ ewé lókè ṣe máa gbọ́ o ewé gbogbo kìkì ògùn náà kí wọ́n nulẹ̀ àwọn yèyé rẹ̀ ewé kan mo pè gbogbo ewé ló jẹ́ mi ọmọ mo yọ fọ́rẹ̀ mo yán ọmọ àǹgẹ̀rí ọ̀gá òkú ọdún o òkú ọdún ó sì kú àṣeyẹ ó mọ bẹ ìran ọbẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ wọn sì mọ bẹ́ẹ̀ náà o bọ́dún bá ti dé ìpèrèkùn àmọ́ òtútù wálé ayé ikú ọmọ níjà ọgbà lọ́wọ́ àwa gangan happy birthday to you o alágbèékẹ́ ti sọjọ́ bí lónìí mo wá kí kórìjọ pẹ́ láyé kó dàgbà kó dògbò kó dàgbà kó dògbò lágbára Ọlọ́run ọba o. gèlè yìí kò sùn àgbékẹ́ kọ̀ọ̀kan yìí kò dò kórí ẹ má má kọ́rẹ́.